ọ̀fẹ́ mi tó fún ọ. Ó tó oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ tí kò lẹ́gbẹ́. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Ọ̀fẹ́ mi tó fún ọ. Mo kí wa kú àbọ̀ sí àkókò oore ọ̀fẹ́ fún ti ọjọ́ ti òní. Àdúrà mi ni wípé bí a ṣe ń wo ọ̀rọ̀ Ọlọ́run yóò bùkún ayé wa. Ọlọ́run yóò rán ọ̀rọ̀ rẹ̀ sí wa. Ayé wa kò sì ní wà bákan náà mọ́. Orúkọ mi ni Ọlálékan Matthew Ọ̀jẹ́fayọ̀ ti ìjọ Divine Presence Baptist Church Abọ́ọmọ Àpáta ní ilẹ̀ Ìbàdàn. Ẹ jẹ́ kí a gba àdúrà. Ọlọ́run, a gbé orúkọ yín ga fún àkókò dáradára tí ẹ jẹ́ ká ní nírú àkókò bíi eléyìí. Ọlọ́run, gba ọpẹ́ wa. A fẹ́ wo ọ̀rọ̀ yín, ẹ bá wa sọ̀rọ̀, ẹ rán ọ̀rọ̀ yín sí wa. Lópin gbogbo, ẹ jẹ́ a di alábùkún fún ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Yóò jẹ́ ayọ̀ kan mi bí ẹ̀ náà bá lè gbé bíbélì yín kájọ sí ìwé òwe orí ìkejì bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkẹfà. Ó ní mo ti fẹ́ kà nínú ọ̀rọ̀ rẹ̀. Ìwé òwe orí kejì bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkẹwàá. Ọmọ mi, bí o bá fẹ́ gba ọ̀rọ̀ mi kí ìwọ sì pa òfin mi mọ́ pẹ̀lú rẹ̀ tí ìwọ dẹtí rẹ sílẹ̀ sí ọgbọ́n, tí ìwọ sì fi ọkàn sí òye. Àní bí ìwọ bá ń ké tọ ìmọ̀ lẹ́yìn, tí ìwọ sì gbé ohùn rẹ sókè fún òye, bí ìwọ bá ṣàfẹ́rí rẹ̀ bí fàdákà, tí ìwọ sì ń wá kiri bí ìṣúra tí a pamọ́, nígbà náà ni ìwọ ó mọ ìbẹ̀rù Olúwa, ìwọ ó sì rí ìmọ̀ Ọlọ́run. Nítorí Olúwa ní fi ọgbọ́n fúnni, láti ẹnu rẹ̀ jáde ní ìmọ̀ àti òye tí wá. Ó tò ìgbàlàjọ fún àwọn olódodo, òun ní asà fún àwọn tí ń rìn déédé. Ó pa ipa ọ̀nà ìdájọ́ mọ́, ó sì pa ọ̀nà àwọn àyànfẹ́ rẹ̀ mọ́. Nígbà náà ni ìwọ mọ òdodo àti ìdájọ́ àti àìṣègbè, àní gbogbo ipa ọ̀nà rere. Nígbà tí ọgbọ́n bá wọ inú rẹ lọ, tí ìmọ̀ sì dùn mọ́ ọkàn rẹ. Praise the Lord. Ẹsẹ̀ wúrà wa ni ó wà ní orí kejì ẹsẹ̀ ìkẹfà ibi tá a ti kà fún wa yẹn. Nítorí Olúwa ní fi ọgbọ́n fúnni, láti ẹnu rẹ̀ jáde ní ìmọ̀ àti òye. Òwe Yorùbá kan ló sọ wípé ó ní àkèré ní kàkà kí òun mọ́dọ̀bẹ̀, tipa titan òun lòun yànú sí. Èyí ni wípé nígbà tí èèyàn bá wà nínú ayé tí èèyàn sì fẹ́ jẹun tí Ọlọ́run fẹ́ kó jẹ́, ó gbọ́dọ̀ ṣe àwárí ọgbọ́n. Èyí ni ó darí wa sí àkórí ọ̀rọ̀ tí ó sọ wípé wíwá ọgbọ́n. Ìbéèrè àkọ́kọ́ ni wípé ta ni ọgbọ́n? Jésù ni ọgbọ́n Ọlọ́run gẹ́gẹ́ bí Bíbélì ṣe ṣe àkọsílẹ̀ rẹ̀. Ṣùgbọ́n lónìí ọgbọ́n tí à ń sọ nípa rẹ̀ yìí, ìpè ní fún gbogbo ẹnì kọ̀ọ̀kan wa láti ṣe àwárí rẹ̀. Bí a bá fẹ́ gbé ìgbé ayé tó nítumọ̀, tá a sì fẹ́ gbé ìgbé ayé tó wu Ọlọ́run, tàbí tá a fẹ́ gbé ìgbé ayé tí inú Ọlọ́run dùn sí, a gbọ́dọ̀ ṣàwárí ọgbọ́n. Ẹgbọ́n tí ọ̀rọ̀ Ọlọ́run sọ ní ẹsẹ̀ àkọ́kọ́ Bíbélì ta kan, ó ní ọmọ mi. Ọ̀rọ̀ Ọlọ́run pè wá ní bíbá ẹ̀, ó pè wá ní ọmọ. Ó pè ìwọ olùgbọ́ mi, ó pè ọ́ ní ọmọ. Ó pè yín ní ọmọ, ó pè wá ní ọmọ rẹ̀. Pé bí ìwọ bá fẹ́ gba ọ̀rọ̀ mi, kí ìwọ sì pa òfin mi mọ́ pẹ̀lú rẹ, tí ìwọ dẹtí rẹ sílẹ̀ sí ọgbọ́n, tí ìwọ sì fi ọkàn rẹ sí òye. Èyí ni wípé Ọlọ́run rọ̀ wá, ó ń pè wá gẹ́gẹ́ bí ọmọ,
pé a nílò láti jẹ́ ọlọ́gbọ́n ọmọ, a sì nílò láti ṣe àwárí ọgbọ́n, nítorí wípé nípa bẹ́ẹ̀ la fi ṣe ọ̀nà wa ní rere. Mo fẹ́ pín àwọn gbólóhùn kókó ọ̀rọ̀ 5 pẹ̀lú wa ní àkókò yìí, ní abala ló sì pín sí tàbí ló pẹ̀ka sí. Ipa ọ̀nà tí ènìyàn bá yàn òní yóò sọ nípa òye rẹ̀. Ipa ọ̀nà tí ènìyàn bá yàn òní yóò sọ nípa irú òye tí irú ènì bẹ́ẹ̀ tó bá ní. Ará mi nínú Olúwa, èyí ni wípé òye tí ènìyàn ní tó fi yan ipa ọ̀nà tó ń tọ̀ yóò sọ irú ènìyàn tí ó jẹ́. Má gbàgbé mo sọ fún àkèrè ní pé tó kàkà kóhun má dòbẹ̀ tápá tí tòun ni òun ò rù sí gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Láti jẹ́ ọmọ Ọlọ́run ní tòótọ́, a gbọ́dọ̀ làkàkà, a gbọ́dọ̀ gbìyànjú láti rí wípé a wá ọ̀rọ̀ Ọlọ́run rí, a sì rìn nínú ọ̀rọ̀ rẹ̀. Èyí ni yóò jẹ́ ọgbọ́n wa. Èyí ni ó fi ipa fún ọ̀nà wa, nítorí pé nípa wíwá ọ̀rọ̀ Ọlọ́run, èyí ni ó fún wa ní ìmọ̀ nípa Ọlọ́run. Èyí ni a fi lè gba Ọlọ́run láàyè láti dá orí ayé wa. Ipa kejì, pípa òfin bàbá mọ́ ni ọgbọ́n. Ẹ má gbàgbé wípé ẹsẹ̀ Bíbélì àkọ́kọ́ tá a kọ́kọ́ kà yẹn ó pè wá ní ọmọ. Tá a bá rí ọmọ tí kò pa òfin bàbá mọ́, tó ń rú òfin bàbá, ọgbọ́n kù fún ẹni náà. Ọgbọ́n kù fún ẹni náà. Bí àwa bá jẹ́ ọmọ bàbá ní tòótọ́, ohun tí a kọ sínú ọ̀rọ̀ Ọlọ́run a gbọ́dọ̀ lè pa á mọ́ tìbẹ̀rù, ti ìwárìrì. A gbọ́dọ̀ sọ ọ̀rọ̀ Ọlọ́run di oúnjẹ wa, a gbọ́dọ̀ sọ di ìgbé ayé wa nípa gbígbé nínú ọ̀rọ̀ Ọlọ́run tí à ń kà tàbí ọ̀rọ̀ Ọlọ́run tó ń jáde sí wa. Òun láti ya ọlọ́gbọ́n ọmọ. Nígbà tí mo wo ọ̀rọ̀ Ọlọ́run yìí, ó pè wá ní ọmọ, ó sì rọ̀ wá wípé kí a máa pa ẹ̀kọ́ òun mọ́. Ẹ wo ẹsẹ̀ 3, àní bí ìwọ bá ń ké tọ ìmọ̀ lẹ́yìn, tí ìwọ sì gbé ohùn rẹ sókè fún òye, bí ìwọ bá ṣàfẹ́rí rẹ̀ bí fàdákà, tí ìwọ sì wá kiri bí ìṣúra tí a pamọ́, nígbà náà ni ìwọ yóò jẹ́ ọmọ bàbá. Èyí ni wípé gbogbo àwa tá ń pera wa ní ọmọ Ọlọ́run, a gbọ́dọ̀ ṣàfẹ́rí, a gbọ́dọ̀ ṣe àwárí ọ̀rọ̀ Ọlọ́run bí a ṣe ṣàfẹ́rí fàdákà, a sì gbọ́dọ̀ lè pa á mọ́ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, ṣíṣe àwárí ọgbọ́n ni kí ọmọ ní etí gbọ́. Praise the Lord. Ṣíṣe àwárí ọgbọ́n ni kí ọmọ ní etí gbọ́. Èyí ni wípé bí àwa bá jẹ́ ọmọ bàbá ní tòótọ́, tí a sì fi ra wa sí ipò ọgbọ́n, èyí ni wípé ohun tí Ọlọ́run sọ fún wa láti inú ọ̀rọ̀ rẹ̀, a gbọ́dọ̀ lè gbà á, a sì gbọ́dọ̀ lè gbé ìgbé ayé ọ̀rọ̀ náà. Ta ni nínú wa tó jẹ́ bàbá tí ó pa àṣẹ tàbí tí ó sọ̀rọ̀ fún ọmọ rẹ̀ tí ó ya arúfin? Ṣùgbọ́n tó panilẹ́kún ní ìrántí àwa yìí ni wípé gbogbo ìran ènìyàn ni ò pa ọ̀rọ̀ Ọlọ́run mọ́ bó ti tọ́ àti bó ti yẹ mọ́. Ìbéèrè mi sí ọ ni wípé báwo ni a ti ń pa ọ̀rọ̀ Ọlọ́run mọ́ tó? Báwo la ṣe fi ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí a sì mú lọ sínú ìṣe? Má gbàgbé ohun ẹlẹ́kẹta tí mo pín pẹ̀lú wa ni wípé a gbọ́dọ̀ ní etí tí a fi ń gbọ́ ohun tí bàbá wa ń sọ fún wa láti inú ọ̀rọ̀ rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin, ṣíṣe àápọn láti wá ọgbọ́n rí. Ṣíṣe àápọn láti wá ọgbọ́n rí. Ẹ já wo ẹsẹ̀ 3 yẹn. Wọ́n ní àní bí ìwọ bá ń ké tọ ìmọ̀ lẹ́yìn. Ó fẹ́ yí pé ọgbọ́n kìí ṣe nǹkan tó jẹ́ wípé èyí ò mú pẹ̀lú ọwọ́ tẹ́tẹ́rẹ́. A gbọ́dọ̀ gbìyànjú láti máa ṣe àfẹ́rí rẹ̀. A gbọ́dọ̀ làkàkà, a gbọ́dọ̀ pòǹgbẹ. Èyí ni pé òǹgbẹ ọ̀rọ̀ rẹ̀ ó gbọ́dọ̀ lè máa gbẹ wá ní gbogbo ìgbà. Bí ọ̀rọ̀ Ọlọ́run bá sì ti ń gbẹ wá, la gbọ́dọ̀ máa ṣe àwárí rẹ̀. Gbọ́ bó ṣe ní a gbọ́dọ̀ máa ṣe àwárí ọ̀rọ̀ Ọlọ́run, èyí tí ó mú ọ̀rọ̀ Ọlọ́run tí ń mú ní gbọ́n.
ó ní a gbọ́dọ̀ ṣe àwárí rẹ̀, a gbọ́dọ̀ ṣe àfẹ́rí rẹ̀ bíi fàdákà. A gbọ́dọ̀ ṣe àfẹ́rí rẹ̀. Gbogbo èèyàn ní ń jí lónìí lójoojúmọ́ tí ń lọ sí ẹnu okòwò rẹ̀ tí ń wá owó kiri bí yóò ṣe di nílá. Ó ní bí a ṣe ń wá fàdákà tí à ń pè ní owó, bẹ́ẹ̀ gẹ́lẹ́ la gbọ́dọ̀ mọ̀ ṣe àfẹ́rí ọgbọ́n. Ó tún wá pè ní ẹ̀kejì, ó ní pé bí ènìyàn ṣe àwárí tí èèyàn sì ṣe pa ìṣúra mọ́, bẹ́ẹ̀ gẹ́gẹ́ lẹ́yìn ọgbọ́n tá a bá rí yẹn a gbọ́dọ̀ pa á mọ́. A gbọ́dọ̀ pa á mọ́. A gbọ́dọ̀ pa á mọ́. A gbọ́dọ̀ ní òye bí a ti pa ọ̀rọ̀ Ọlọ́run mọ́. Ẹlẹ́ẹ̀karùn-ún, báwo ni a ṣe lè ṣe àfẹ́rí ọgbọ́n? Ọ̀nà àkọ́kọ́ ni ṣe àfẹ́rí rẹ̀ bíi fàdákà. Ẹlẹ́ẹ̀kejì, bí ìṣúra tí a pamọ́. Tí mo fẹ́ mú jáde ní ìkóríta tí mo wà yìí, tí a bá ní agbọ̀n yìí, nígbà tá a bá sọ̀rọ̀ pé a gbọ́dọ̀ pa á mọ́ gẹ́gẹ́ bí ìṣúra, èyí ni wípé ọgbọ́n Ọlọ́run tí ń bẹ nínú ayé wa, ẹ̀mí Ọlọ́run tá a ti gbà láàyè nínú ayé wa, a gbọ́dọ̀ lè pa á mọ́. Nígbà tá a bá pa á mọ́, èyí ni yóò mọ sọ fún wa irú ọ̀rọ̀ tá a sọ, irú ìrìn ẹsẹ̀ wa, ìwọṣọ wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí wípé ẹ̀mí ọgbọ́n tí ń bẹ nínú wa, a gbọ́dọ̀ lè pa á mọ́. Nígbà tá a bá sì pa á mọ́, a ò gbọ́dọ̀ rìn bí àwọn tí ń rìn nípa ti ara. A ò gbọ́dọ̀ sọ̀rọ̀ bí àwọn tí kò níbi tí wọ́n ti jíyìn iṣẹ́ ìríjú wọn. Ní ọ̀nà kẹfà, nígbà tí a bá gba ọgbọ́n láàyè láti ẹsẹ̀ kẹfà sí ẹsẹ̀ karùn-ún, ènìyàn nígbà tí a bá gba ọgbọ́n láàyè tán, ayé wa yóò ní ìtumọ̀. A lè kọ́ ọ̀rọ̀, a jẹni tí ó ń kọ́ni. A kì yóò sì fi ìmọ̀ òdì gbá wa lọ. Nígbà tá a bá ní ọgbọ́n Ọlọ́run tá a gbà láàyè nínú ayé wa, tá a sì gbé ìgbé ayé rẹ̀, a kò ní fi ìmọ̀ òdì, a kò ní fi gbé wa lọ. Èyí ni yóò sì máa fi ipa ọ̀nà rere hàn wá nígbà gbogbo. Èyí kò sì ní lè jẹ́ kí a jì sínú ìfẹ́ ti ẹran ara. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ìwọ náà ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní àwòrán yìí. Ìwọ náà wò wípé ọgbọ́n Ọlọ́run kù fún ọ. Ìwọ náà lè béèrè fún ọgbọ́n Ọlọ́run ní ìkórìtà. Ìwọ náà mọ̀ wípé ìgbàgbọ́ tó sọ pọ̀ gbà yẹn, ọgbọ́n Jésù tó lò ti jẹ́wọ́ yẹn tí í ṣe ọgbọ́n Ọlọ́run yẹn gangan. Ìwọ kò tí ì jẹ jáde nínú ìwà àti ìṣe àti ìrìn ẹsẹ̀ rẹ. Ìwọ náà fẹ́ gba orí ọ̀fẹ́, o fẹ́ gba agbára láti lè rìn, láti ṣàwárí ọgbọ́n yẹn kó mọ̀ tọ́ láti òní lọ. Béèrè lọ́wọ́ Ọlọ́run pé Olúwa fún mi ní orí ọ̀fẹ́ yẹn lẹ́ẹ̀kan sí láti ṣàwárí rẹ. Olúwa, bí mo sì ti ń rí orí ọ̀fẹ́ láti gbé nínú ọ̀rọ̀ rẹ, Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi. Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Orúkọ ti Jésù. Orí ọ̀fẹ́ láti lè ṣàwárí ọgbọ́n ní gbogbo ayé wa, èyí láti lè fi ọ̀rọ̀ wa sí ipò ọgbọ́n, láti rìn déédéé pẹ̀lú ẹ̀yin Ọlọ́run, láti pa ìgbàgbọ́ mọ́. Ọlọ́run, ẹ yọ̀ǹda rẹ̀ fún wa. Agbára tí a ò fi ní ya orí ọ̀fẹ́ àti agbára àti okun tá a fi ní ya ọmọ tí kò ní ọgbọ́n ẹ̀yin Ọlọ́run, irú orí ọ̀fẹ́ bẹ́ẹ̀ tá a fi ya ọlọ́gbọ́n ọmọ, tá a fi rìn ní pípé pẹ̀lú ẹ̀yin Ọlọ́run. Ọlọ́run, ẹ yọ̀ǹda rẹ̀ fún wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àrọwà mi sí yín nírú àkókò bíi eléyìí ní pé gbogbo àwa tí à ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run fún ìgbà àkọ́kọ́, tàbí tí ọ̀rọ̀ yìí jáde sí wa fún ìgbà àkọ́kọ́, yóò jẹ́ ayọ̀ kàn mí wípé kí ẹ gbọ́ wọlé bọ́tìnì àti aago ìránnilétí, wípé bí ẹ ti gbé ọwọ́lé yìí ní ọmọ rẹ létí gbà tí ọ̀rọ̀ Ọlọ́run máa jáde ní ìkànnì, àti wípé àwọn ọ̀rọ̀ Ọlọ́run tó ń jáde níbi àìpín pẹ̀lú àwọn ẹlòmíràn pẹ̀lú yín ní àyíká àti àyíká yóò sì dára fún yín bí ẹ ti ń ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ pẹ̀lú nígbà tí à ń béèrè fún ìbéèrè àti àwọn ìmọ̀ràn tí ẹ bá ní fún wa, ẹ fi ṣọwọ́ sí wa. Ẹ rí àwọn ọ̀nà láti gbà darapọ̀ mọ́ wa. Yóò sì dára fún yín bí ẹ ti ń gbé ìgbésẹ̀. Yóò sì dára fún yín bí ẹ ti ń gbé ìgbésẹ̀ láti rí wípé ẹ fi àwọn ẹ̀bẹ̀ yín, àdúrà yín, ìbéèrè yín ṣọwọ́ ránṣẹ́ sí wa. Yóò dára fún yín. Àlàáfíà Ọlọ́run kó máa bí ṣe fún yín. Jésù Olúwa wa.